حسبي الله الله حسبي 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 حسبي الله يا من يروني ولا أراه انظر بعين رضا لحالي يا من كفاني ثم كلاني ومن عليه دوما اتكالي كل معينا يا ذا الجلال كل مغيثا يا ذا النوال لطفاك اللهم أبتغيه من كل فعلي ومن منالي ومن شماتات شامتين كاملي ما بواجه ما ومن شماتات تاتي شامتين فمني منها ذلك مالي أم يشكوك عبد دعاك إنسى إيمانه لعالي لو كنت تريده عني إلهي لست أبالي بكل وقالي كم من رزقت بلا حساب وكم عززت من الرجال إن ذاك إلا فضل ربي كل رحيما في كل حال عفواك اللهم ذلك رامي كان معاصيك كرمالي لو ما أفوت عني إلهي أكون في لقائك ودلالي الله حسبي حسبي الله الله حسبي حسبي الله الله حسبي حسبي الله الله حسبي حسبي الله. bàbá mi Kudi bàbá àgbà Sheikh wa Mudathiru mi Kudi bàbá alákatá agbàlejò àgbà chief host fún Jokoyi ẹ ní máa padà sí ibú aláàbí lọ́dọ̀ Ọlọ́run Àmín ya Rabbi. yẹsẹ̀ ahùn sáàdìyà fi laki náàrùn summa bilayali èyí tí fi ń nura matutimma wàkúnni àlẹ́yìn ya zal jalali Allah wa hasibi hasibi Allah Allah hasibi hasibi Allah Allah wa hasibi hasibi Allah Allah hasibi hasibi Allah Allah wa hasibi hasibi Allah Allah hasibi hasibi Allah Allah wa hasibi hasibi Allah Allah hasibi hasibi Allah. èmi sára sọlọ́run ọba èmi kan sára sọlọ́run
ọba ọba tí ó já jáse tí ó wọ̀rọ̀ mi. ọba tí ó já jáse tí ó wọ̀rọ̀ mi o. èmi kan sára sọ́lọ́run ọba. ìwọ ń kọ́ èmi kan sára sọ́lọ́run ọba. èmi kan sára báyìí ààrẹ ní tí ó kẹ sára sọ́lọ́run ọba. ẹnáwó yìí sókè fọlọ́ ọba tí báyìí. ó jáse tí ó wọ̀rọ̀ mi. ọbalọ́gọ́dọ̀ ọba tí ó jáse tí ó wọ̀rọ̀ mi o. èmi kan sára sọ́lọ́run ọba. ọba tí ó já ṣe tí ó ó wọ̀rọ̀ wọ̀rọ̀ mi. ọba tí ó já ṣe tí ó wọ̀rọ̀ mi o. tí ó já ṣe tí tí ó wọ̀rọ̀ mi. ọba tí ó já jáse tí ó wọ̀rọ̀ mi o. èmi kan sára sọ́lọ́run ọba. ìwọ ń kọ́ èmi kan sára sọ́lọ́run ọba. èmi kan sára sọ́lọ́run ọba. èsì tẹ́lẹ̀ kan ọba sára. tí ó jáse tí ó wọ̀rọ̀ mi. ẹlú àlàáfíà yìí ọba bọ́lá tó tí ní. ó jáse tí ó wọ̀rọ̀ mi o. èmi kan sára sọ́lọ́run ọba. ṣéèkì wa lukumanu kúlù. ṣéèkì wa lukumanu pàdé ọlá. ṣéèkì wa lukumanu kúrè. kátó wá sọ kí bàbá mísánná yẹn yẹn. bàbá ṣéèkì wa lukumanu ọgọ́dọ̀. yéé ọba tí ó já. jáse tí ó wọ̀rọ̀ mi. ọba tí ó já. jáse tí ó wọ̀rọ̀ mi o. èmi kan sára. sọ́lọ́run ọba. èmi kan sára sọ́lọ́run ọba. èmi kan sára sọ́lọ́run ọba. ọlọ́run dẹ́kun. ọba tí ó jáse tí ó wọ̀rọ̀ mi. ọlọ́run ò ṣe púpọ̀. ọba tí ó jáse tí ó wọ̀rọ̀ mi o. èmi kan sára sọ́lọ́run ọba. La ilaha illallahu jalla jalaluhu. La ilaha illallah jalla jalaluhu. La ilaha illallahu jalla jalaluhu. La ilaha illallah jalla jalaluhu. La ilaha illallah jalla jalaluhu. La ilaha illallah jalla jalaluhu. jalla jalaluhu. Jalla illallah jalla jalaluhu. Jalla jalaluhu. Bishimali. Jalla jalaluhu. Bifawki. Jalla jalaluhu. Asante. Jalla jalaluhu. Abitati. Jalla jalaluhu. La ilaha illallah jalla jalaluhu. La ilaha illallah jalla jalaluhu. Illallahu jalla jalaluhu. La ilaha illallah jalla jalaluhu. Gbogbo àti dìde kájọ ṣàdúrà.